Wow.
kọjá bá wà lágàjì a ní kéré títí kọjá bá wà lágàjì ṣùgbọ́n gbọ́ kò dá báwọn ya mọ̀ nípa ìjà àwọn ọ̀kadà wọn àwọn ẹni orí nígbà ètò wà káwọn fún àwọn ṣèjọba mo mọ̀ pọ́ fẹ́ ṣe tọwọ́ rẹ lówó mélòó wà nílé nínú mélòó yẹn náà àìmọye sí ni lọ́dọ̀ àwọn tí ò tó ẹ tààgì ṣùgbọ́n nínú wọn fẹ́ẹ́ mẹ́rin ọ̀rọ̀ yẹn lọ níbi àlejò fíṣítọ̀ àtọ́yìn ṣe rí ká gba àlejò póríṣiríṣi ṣùgbọ́n ilẹ̀ yorùbá ń dá pé lálejò ní ẹni tó wá wa wá ìwà ìlú sẹ́lì àyàjò tí ń lọ tó ti wà sáńdẹ̀dì ká gba àlejò sọ pé nígbà tá a bá gbà yẹn sí ilé gbé máa gbé a lè gba ara wa lálejò lẹ́gbẹ̀ẹ́ títì lójú ọ̀nà tá a lọ yẹn náà ọkùnrin tí ń sọ pé fáńkì ni ojú ọwá ń pè áá kí ni ṣe ń ẹsùnkúnṣùnkún títí ẹ fáńkì bojú ọ̀kadà fẹ́ gba yín kí ló ọwá dún ojú wa kọ́kọ́ sunkúnṣùnkún tó sọ ti inú ẹ̀ ọwá ní àbáyé yìí ò lè èyí tó ń gan bá káàkiri òun ọ̀gbọ́dọ̀ sọ ní kálukú ń rẹ nínú ni sórí níwọ̀n bá ṣẹ́jú tó ń bá sọ̀rọ̀ ẹ̀ o ti gbà á láyé o sì ti dùn ní inú o sì ti ṣe tẹkìlímù fún o ti pọ́n lé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àdẹ́gbẹ́ máa gánà yìí mi bì láì wọlé ìyá omi ìhá fẹ́lẹ́ yóò kí ni mo bẹ̀rẹ̀ kéékèèké. gánà yìí mi bì láì wọlé ìyá omi ìhá fẹ́lẹ́ yóò kí ni mo bẹ̀rẹ̀ bá wò. olúwa ní gbogbo ẹni tó bá àdẹ́bí sọ bẹ́ẹ̀. Makana yóò mi bi la. Makana yóò mi bi la. Wọ́n ní gbogbo ẹni kẹ́ni tó ọjọ́ pé ní tòótọ́ lọ gbà kọ́ ọgbọ́n lọ́hùn gbọ́ ọgbà kọ́ lọ́hùn bẹ ọgbà pé ọba lè wí lè ṣe ọlọ́hùn ọgbà pé agbára rẹ ọwọ́ àkọ́kọ́ yóò fọ́ kàgbà yìí. ọmọ pé ọlọ́hùn yìí sínú ọmọ àdìlẹ́ ní gbogbo wa. wọ́n ní wọ́n tó gbọ́ lọ́gbọ́ bẹ́ẹ̀ ó ń sùn ó ń polówó rẹ̀ ó ń ṣàìsàn òun ó ń gbàdúrà ó ń kírun wọ́n lọ gbà kọ́ lọ́hùn bẹ́ẹ̀ wọ́n lẹ́ni yóò tó bá tàbí ọlọ́hùn bẹ́ẹ̀ o. wọ́n bí yóò mílẹ̀ á kiri. ó tún wá nígbàgbọ́ wípé ọjọ́ àti ìlẹ̀ àyà máa wà. wọ́n ní ọkùnrin mú tó ifá wọ́n ní kó bá ti lálejò àbí lálejò bá pa fàyè so nípasẹ̀ ẹ̀kọ́ nǹka àwọn èèyàn lábùkù láì pálẹ̀ kò lè gan ti ba ẹ̀sìn rẹ jẹ́ torí ọjọ́ lọ́wọ́ kúrò fún àti ìlú mọ̀kánì la ẹni yóò tó bá gbàgbọ́ pọ́lọ́hún bẹ́ wọ̀lẹ́ ọmọ láàkiri ó dẹ̀ gbàgbé ọjọ́ àti ìdí ọjọ́ ọ̀dájọ́ bẹ fọ́ọ̀dì yóò kúrò bẹ́ẹ̀ fọ́ọ̀ kọ́mọ pálẹ̀ kò lè tí ń bá ń kan àlejò lábùkù ńkọ́ kágbàlejò ní í ṣe pẹ̀lú wíwẹ́sì láti àlejò pọ́lísìsì àlejò ẹ̀mí bí àlejò ara bẹ̀ àwọn àlejò kan wà tọ́jẹ́ wípé ọlọ́run ti dá wọn ó lè ti sàdáka wọn ó ti sọ wọn lòótọ́ àlejò ni wọ́n sùn wọn tí wọ́n bá dé wọ́n máa gbalé ni àlejò lóorun tó bá dé yọ́ gbalé oorun kì í so lé àlejò ní yí lọ yí bọ̀ ni ṣùgbọ́n kò sí bá lè tó oorun tí í dé yóò dé kó wà. alejò ni ṣùgbọ́n tó bá dé yóò dé kó wà. wọ́n wá lọ́wọ́ àwọn kọ́lọ́nù màrún. ọ̀lọ́mú márùn-ún fún ọmọ kìíní àtún. ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ọlọ́run a máa ta àlejò gbàdúrà ọ̀lẹ́ ṣé gbogbo ẹni tó máa gbàdúrà àlejò kò gbà tó pé àlejò máa wà lẹ́mí àyínwó àlejò tó ga jùlọ nìkan gbà wọ́n sọ̀rọ̀ báyìí ṣùgbọ́n yorùbá ní inú ọgbà láàyè ọgbà ìjọ tiẹ̀ tí wọ́n gbà àwọn èèyàn láàyè inú ọkàn rẹ náà ọlọ́run lè fọ́n fọ́n lé kọ́ gbàlejò ṣùgbọ́n kò sì ròyìn lè rò ó ti gbà á láyé wọ́n gbà á ládàá kó o gbà lè rò.
ọkàn kọjá lọ wá ní tí wọ́n kọ́ ní inú rẹ̀ wá kú ọ̀bẹ ní ó ní kírísítẹ́nì ní mùsùlùmí ní ẹlẹ́kọ́ ní ọmọ inú ti ẹ yóò sí ìgbà kó lè gbà yìí ẹ̀dá kọ̀ọ̀kan tọ́lọ̀ ń dá lórí ohun tí ń tẹ̀lé nílẹ̀ àgbà wẹ́lẹ́wà nínú àwọn ẹ̀mí àtìmọ́lé kò sẹ́dá tí ò ní ohun tí ń tẹ̀lé káàkiri tá a bá wá gbàlejò ká dùn nínú tọ́ bá ní pápẹ́ gbàlejò pẹ̀lú ẹ̀kọ́ ẹni káwọn ẹwà sọ nílé ọ̀rọ̀ mi túláàsì kọ́ bí inú bá ti gbà àyọ́gbà bọ́ lọ́wọ́ bá dẹ̀ fọ́ láyè gbà wọ́n láyè dòrú ọkàn rẹ̀ náà pé ọlọ́run nínú mi torí tí ipa àwọn ẹ̀dá ọ̀bá káta bá fẹ́ ṣe àwọn apàdé sí pé ọlọ́run nínú so fún àbọ́yẹ bọ́ lọ́wọ́ sí inú yẹn wọ́n kọ́ fẹ́ ṣe agbára rẹ̀ ní ọ̀ka ọ̀ gbà ládàá rẹ̀ kó o ti ṣe náà nìyẹn mọ́ máa gbé ẹgbẹ́ àwọn ọ̀rọ̀ mi ní wọ́n tún wá sọ nílé nípa ẹ̀ ọ̀ká kìíní ìgbọ́ ìtẹ́lá rẹ̀ ohun tó ń fẹ́ farasẹ̀ yẹn o lè fẹ̀mí sí ó sì gbàlájà kó o ṣe tọ́lọ́lọ́ ò ní gbé ó wù ọ́ ìpanu ọ̀ka kí ló dé tẹ́tí ogun ẹni wọ́n bá lọ mọ́ka àpè wọ́n lórúkọ mi ìtú alhaji kí ètò alhaji arìnrìnàjò fẹ́ẹ́ kó kíkà jù fèlúdá wọ́n bá ní àjò ẹni àrìntráfúlà bá wọn bẹ o fàlájì tó kọ̀ mí ọ̀ mọ́ tún mẹ́rin bá wọn bẹ aláàrìntráfúlà aláàrìnà aláàrìnfẹsẹ̀ sí o tó bá o fi aláàrìn sí ọ̀rọ̀ ẹ̀wọ̀n náà ọ̀ mọ̀ ní kúmọ̀ aláàrìnlẹ̀ àrìntráfúlà ẹ̀ láàrìn káwọ̀ ọ̀tọ̀ ayé àti òfin láàrìn káwọ̀ mọ̀ mí. Kí ló sọ́dọ̀ jẹ́ kọ́ lọ́wọ́ sì fi síbẹ̀ kò fẹ́ kí lá dá ọ́ tán mọ́ká kò fẹ́ kọ́ tán mọ́ká tó ní gbogbo ẹni ọba wọ mọ́ká wọ mọ̀lẹ́ ìyàwó ò ní fún wa láì tún ní wọ́n máa pe ọ̀dùnúkúrọ̀bà pé àwọn àlejò ọlọ́run àwọn àlejò ọlọ́run àwọn àlejò ọlọ́run tó ní gbóyè àjọ láwà tábàdì lọ fún wa láì tún ní àpò lálejò ọlọ́run pé wọ́n sì ń gbà wá lálẹ́ ipò yẹn ní tó ń di ládá fún wọn tó àyí láìpẹ́ yẹn. so ní wọ́n ti ń pè wá pé àlejò àjò ẹ̀rọ ní àjò wá àlejò àlejò àjò ní tí ó mọ̀ di ládá lọ. so prison tó fi àyí ipò tó dáa kó lálejò tó ní bàbá ṣe ń jálejò láwọn ìgbà ládá ẹ bá òwe ẹjọ́ bá lọ kúrò lọ láyé iya pọ̀ báyìí àwọn kò ti gbé èso wọ́n ti gbé omi ẹ̀ béèrè wọ́n mọ̀ fún mi wọ́n fi ń sáré ta ládàlára yín torí gbogbo ẹni wọ́n bẹ́ẹ̀ ní tí ń pọ̀ láti ìyá tó tọ́ láti ìgbà tata lọ́rẹ̀ ọgbàládá ẹkún rẹ̀ ó sì dẹ̀ ní kó dà kọjá pẹ́ẹ́rẹ́ ní ọgbà lálejò náà sọ fún mi ìwọ́kà bó so omi fàlejò ẹkún tí ó sì kọ́kọ́ dẹ̀ ní lára tó ṣe kó yẹ tó lóun kọ́ ní ọ̀sẹ̀ san èmi ọlọ́run tí mo sọ fún ẹgbẹ́ wọn káàdà yìí ń bèrè bèrè láti wọlé ọmọ káàkiri fọ́nì ló kẹ́ lọ́dọ̀ ìfà. Yeah.
bale to na la mo je be won se la ko ali mo ro wa mo to ba ni pa mo gba ni to e do we gila be gba ni to si wo je be mi ye do ngo mi wa ni wa su sara ni yo ba si ni a ka ka ko ni ko be o to n fun yen o le bi si se re ni ami o ti lagbara ti o gba ile ẹni tí wá ní ìkẹyìn yìí wò ni àwọn ọ̀rẹ́ rẹ̀ kalẹ̀ kù kàkàkà lágbájá ọ̀rọ̀ gbọ́ táwọn mímú lálejò ní ó ti tún lọ́wọ́ àpò ti lálejò gbà èyí tó ti wọlé láti ìkẹyìn yìí láti ọjímọ̀ tó lé ní lálejò kọ́ ni adébí wa ibrahima
Salam.
lórí ni ó ti máa gbé ojú àwọn eléyìí o. Wọ́n sábà máa sí ìrọ̀lẹ́ dáadáa lọ́wọ́ àpáta. Wọ́n jókòó owó yẹ fún ọmọ ọ̀jẹ́. Ó bóyú fún ọmọ òun. Wọ́n bá wọn sọ̀rọ̀ ẹ̀rín kan rẹ́yìn. Wọ́n bá wọn sọ̀rọ̀ àwàdà kó sàwàdà. Ṣé nǹkan gbóná lè bí àtúntútù kù ọ̀dáàbò? Àbẹ̀lá àlẹ́bẹ̀rẹ̀ àjọ iná mi kú wàjìlúùnà ní àti àwọn mi ta gba ilé àlejò yìí á fi ìbákanbákan pẹ̀lú bẹ́ẹ̀ ní ṣe yìí adáná ẹ̀jẹ̀ àníwáyá kátẹ́bẹ́ẹ̀dì ẹlẹ́sùn ká fún yín lómi kó bá sì lómi lè wà nílò ara wá ń ṣe bákanbákan pẹ̀lú yín o. Wàlúùnà ta ọjà ní. Amọ̀lẹ́ ma lọ́jọ́ jẹ́ don't feel bad, don't feel anyhow, don't feel restless nípa wa. Iná mà ṣìrú kábí gbọ́lá mi ní àlè. Ó ní sọ ọ̀rọ̀ wà yìí, àwọn ló fúró ní ayé jẹun. Àwọn ló fúró ní ayé mu. Bọ́bọ̀ tiẹ̀ sí gbárùkù ti wá yìí. Wọ́n ní aṣọ fún ọ láti fi dàtí ń bọ̀. Iná mà ṣìrú kábí gbọ́lá mi ní àlè. Wọ́n ní sọ fún ọ wípé ọmọ ẹ̀kọ́ ọ̀fẹ́ bí tó òbí tó fi dàrúgbò kù náà ló bá ṣòro. Gbogbo àmì àlè mi. A fún ọlọ́mọ òbí náà ọmọdé ní òpè tí òun jẹ́ ọmọ tó ní ìmọ̀. Bó o tiẹ̀ gbà wá lálejò. Bóyá bá a ti dé ìhùn tó ọba léwà dànù iṣẹ́ tí wọ́n fi rán wa sí ọ̀pá àlè jẹ. Tọ́ ọba kẹra mọ́ wa. Àròkò tí wọ́n fi rán wa ń bí àti ń bọ̀. Nígbà tó ọjà wọlé sọ, a máa gbé padà lọ́dún yìí. Bó o tiẹ̀ lè yẹ wa sí ọkàn gbàwá lálejò ọ̀hún ló da ajá kalẹ̀ kó lè rí àdísá lé wọlé oṣù gbàwá lálejò. Wọ́n ní aṣọ fún ọmọ ìlà tí wọ́n kọ́ bù ọkọ̀ rẹ̀. Kọ́lá àbáṣárí tó ń rí alẹ́ àmọ́sá ní àríkí wa bàbí má tó bá ṣe rúnà. Wọ́n á ní àbáṣárí tó ń rí alẹ́ àmọ́sá ní àríkí wa rúnà. Ó ní ẹ àbáṣárí tó ń rí. Ó lè wá fún mi ní ìròyìn ìgbòho. Àlá àmọ̀sá ni a lè gbé bá rò. Wípé bímọ lẹ́yìn náà ti dàgbà. Ọ̀pá ò lè dáadáa mọ́. Ìyá náà ti darúgbó. Ibi ọmọ ọlọ́ ti bá fẹ́ bí gbà káwá dàgbà. Bàbí náà tó bá ṣe rúnà. Ìpè pàdé náà tó bá ṣe rúnà. Irú ìròyìn wo lè wá mú wáyé. Irú ìròyìn wo lè tọ́ ẹni lẹ́ni mọ̀ ẹ káàbọ̀. Ṣùgbọ́n pápá tó ṣe irú òyìn mo wá lé léyìn jẹ ẹgbẹ́ ẹ̀kú lé yìí o. Ọlọ́run bá ṣẹ́rì náà kábìlẹ̀ há pè. Àmọ̀lẹ́kà mẹ́rin ọmọ yọdún sí wọ́n ní bá ṣẹ́rì náà kábìlẹ̀. Àwọn oníròyìn tá a wá fún ọbẹ̀ há pẹ̀lú òdodo ni. Bọ́lá tẹkùn mílẹ̀ lọ́kọ́ ní tì. Bọ́lá tẹkùn mílẹ̀ lọ́kọ́ ní tì. Tá a mọ ọmọ ẹja kan. Ẹni ọba jákà níbi orí ọlọ́run, kò sẹ́ni tí ó jákà níbi orí ọlọ́run, ìlà. Ìlà dọ̀lúùn. Àfẹ́ni ọba sí náà fún ní èyí ní Ábúráhàmù ní ọ̀rọ̀ jákà kó omi ọlọ́run lè ṣe. Torí èèyàn tí ó já ọkàn níbi orí ọlọ́run kò ti tán, òun ẹni tó bá sọ̀rọ̀ látẹ́kínátú ní ìlà àmàtẹ́lá. Òòrùn tó wà lókè yìí lè sá sọ pé má já ọkàn láyé kó ti tán. Má lùsì òkú láyé rẹ̀ nípa lùsì ó dàtí sóbà. I want you to know and realize today that it is not yet over until it is over. Kò lè tán àbátáwá ìbọn tán. Tábà sí mi, when you see your life, hold on to your hope. With hope, everything is possible. Òṣìwò tó jẹ́ káàdì ìbùráyìn náà gbọ́ orúkọ ìlú wọ́n ká ìdò. Àwọn àlejò ọ̀hún ọ̀sùn ọ̀lọ́jọ́ mẹ́ta kúrò àwọn ọ̀lọ́ àtà ọ̀dà lẹ́gbẹ̀ẹ́ wọ́n yà ní o. Wọ́n wá dájú títí omi wọ́ o. Omi wọ́ o. Èèyàn dákú ọ̀kadà gbá yẹn, wọ́n dákú ládùúgbò rẹ̀. Wọ́n sì ń ta omi tẹ́tẹ́ nira kẹ̀kẹ́. Wọ́n gbẹ̀ fún àlọ́ èèyàn kan kú lọ
Ah.
tó lè sọ lójú àrá, tó lè sọ lójú wọn, tó lè sọ nínú ẹ̀mí. Àwọn ni wọ́n ní àwọn da ìlú kan lú mẹ́wọ̀n. Ẹ̀wọ̀ àwọn ẹ̀ tí wọ́n lọ sí àdìdà lú kan lú, wọ́n sì kọ́kọ́ ya ọ̀dọ́ tiẹ̀, wọ́n tún tiẹ̀ sí. Ìlú àníyàn tó bá ní wọ́n fi dájọ́ fún ohun tó gbé àwọn kan lè pa wọ́n mú, ohun tó pa àwọn kan lè gbé wọ́n. Ìlú ẹ̀mí tí wọ́n náà ní sọmọ làkejì ṣé tó gbé sí ayé ló lè tún wọn ṣe. Àwọn ẹ̀ka tí lọ pa bì kan wọ́n kọ́kọ́ ya ọ̀dọ́ Ábúráhámù wọ́n tún tiẹ̀ ṣe. So ìyọ̀rọ̀ ní ẹyìn ìwọnú ara wọn bó lẹ̀mí ilẹ̀ ní labẹ́bí ṣe lájọ́. Ìbọn tí wọ́n fi ń pa àwọn kan ni wọ́n fi ń dáàbò bo àwọn kan kó lọ àtọ́ pa wọn. Ìbọn tí wọ́n gbà ìlú ọ̀nà náà wọ́n tún gbé báyìí láti fi dáàbò bo àwọn kan káwọn kan bá wọn lè pa wọn. Ìbọn náà wọ́n fi ń pa wọn. Àwọn angẹ́lì lọ dàbí kan wọ́n á kọ́kọ́ ya bí kan tún bẹ̀ sí. Bí Ábúráhámù náà wọ́n ṣe dáadáa sí wọn ni tí ẹ̀ náà gbé pẹ̀lú àti ọmọ yìí. A ní ẹjẹ́ á lọ wà ókè, ẹjẹ́ mi wọ́n fún yẹ́. Àwọn bàbá lè Yorùbá ni wọ́n máa kọ́ nìkan. Wọ́n ogun ni wọ́n ń pe ọba kan ní olóko. Wọ́n ń pe ọkùnrin kan ní àgbọ̀n. Wọ́n àgbọ̀n náà padà là. Ìwọ́n á máa kọ́ ní jọ́nà pé kí làgbọ̀n náà ṣe dọ́là. Oore o, làgbọ̀n náà ṣe dọ́là. Oore o. Ọba tí ń jẹ́ olóko yìí ọba àlú ni, ó sì lówó ìlú ẹ̀dá. Kìí wá gbàlejò nílùú ẹ̀ kò gbà káàdì kò kán wọ̀lú àfẹ́rú. Kò ní jọmọ ọdún wọn ṣẹrú kò sí jáde lọ́wọ́ rẹ̀. Ìwà máa ń lọ ra ẹrú nílùú yìí ní wá lu ẹ̀. Ṣùgbọ́n ìlú rẹ̀ kò sáré lu ẹ̀yọ̀ kaba ìlẹ̀. Kódà àwọn ọmọ ìlú lọ́ba bẹ́ lálejò tálejò bá wà wọlé lẹ́sìn wọ́n lu ẹ̀yìn odi ẹ̀yìn ìlú. Wọ́n sọ fún ọba sọ àlejò ọmọ ọdún ọtí ẹ̀ àwọn ọmọ ọtọ̀ kò sí àlejò. Ṣùgbọ́n gbogbo ẹrú tí ń bẹ nílùú yẹn o aráàlú mi àjòjì wọ́n wẹ̀ sọ ọmọ ìlú. Lọ́ba mú ẹnìkan tá a pè ní àjọ̀dún nípa ìwà ẹjọ́ pè lá ọba fi ṣòro ní ẹrú àdìsò náà. So àwọn ẹrú nìkan lálejò lẹ́yìn ẹrú pọ̀ tẹ́lẹ̀. Ọba olóko sì lówó ọba jọ́ra. Ìwà máa ṣe àwọn ẹrú ẹni ṣe kúṣe. Àgbọ̀n náà wá jẹ́ olórí ẹrú. Ìwà fi àkájẹ òun pọ̀ lórí ọmọ ojú ẹrú. Ẹ máa gbogbo àwọn ọba jẹ́ bí olórí ẹrú gan láàfin ọba àjọ yẹn. Àwọn òní máa jìyà. Àwọn ni wọ́n lọ̀rọ̀ bí á jẹ àwọn ẹrú yòókù. Tọ́rọ gba àwọn náà láwùjọ ẹrú. Àgbọ̀nrẹ́ ni wọ́n wá de gbogbo ẹrú yòókù láti kó kò wọ́n lu wọ́n lọ́wọ́. Àgbọ̀nrẹ́ ni ó yìí. Tágànà tọ́jọ́ lórí ẹrú bá ti lọ yóò wá tú ṣẹkẹṣẹkẹ lọ́wọ́ àwọn ẹrú. Gbogbo àkọ́rẹ́ mi ní o. Yàgbà tó wọlé ṣẹlẹ̀ wájọ́ wa ní o. Ọ̀pọ̀ èyí tó bí dókòtò ẹ̀kọ́ máa fún ọ ní gàárì mu yóò bá yóò ní wọ́n wí sú. Wọ́n tẹ̀sùn wọn yóò. Wọ́n gbádùn ara wọn, wọ́n wà lóko. Wọ́n máa bára wọn ṣeré yóò máa fọwọ́ kà wọ́n àwọn ọmọ wọn kà. Títí tó bá ti lẹ̀ sú, wọ́n máa lọlé, wọ́n máa ṣe fàájú, wọ́n máa dọ̀wọ́ ẹ̀kẹ́. Tábà tí wọ́n fẹ́ẹ́ wú ọ̀dú, àgbàdo èyí tí ó ṣòro iṣẹ́ ìlú ní ẹsẹ̀ àwọn èyí tí ó ṣòro wọ́n ra wọn ló sọ wọn ra wọn yóò bá mẹ́gbà ọmọ kó wọn ẹ̀rìn ọmọ olóko ọmọ gbẹ́gbẹ́ òní yóò ṣe ẹ̀jẹ̀ yìí tó wà níwájú yẹn wọ́n dúró fẹ́ pa lọ ẹ̀rìn pé gbogbo ẹsẹ̀ rẹ̀ ń ṣẹ̀jẹ̀ wọ́n ṣe é léṣe ọkọ̀ rẹ̀ lù wọ́n pa wọ́n dúró dáadáa gbogbo àwọn olóko alẹ́ ọba olóko wa. Wọ́n á ní wọ́n wọ́n bá mi kò sí bí wọ́n.
wọ́n wá wá gbogbo ẹ̀ tó jọ bàbá ká wá lọ. Àìkí gbàlejò lù yìí, ìṣẹ̀dá mímọ́ kí lù yìí ó lè láǹfààní ní padà. Àjòjì ní kẹ́ẹ̀fì jẹ́ ọ̀rọ̀ aṣáájú òjì yẹn kẹjọ àwọn ẹrú lọ. Ẹ mú wọn rìn, wọn ò sì mọ bákan náà ti ṣe pẹ̀lú àwọn ẹrú. Wọ́n á lọ bá gba àwọn ẹrú pẹ̀tọ̀, wọ́n nílò ẹrú làá fi jọba òfíìsù ṣe rí o. Ẹ̀yẹ ẹrú ẹni ẹ bá ní pé ó nílò aka ìwé lóye mú yín ẹ̀ mú akọ jẹ. Mo bẹ nípa ní kọ̀sẹ́kì kan tí ó tún jọba jẹ ni kí n tọ́jú wa lọ. Ni wọ́n bá mú àgbẹ̀rẹ̀ wọn fi jẹ. Ni wọ́n fún ọkọ níjọ́ náà pé kí làgbẹ̀rẹ̀ ṣe tọ́lá. Àwọn èèyàn tí wọ́n bá ń gbé ni wọ́n pé tí wọ́n ò yáwó.
ekora yin do to ba di lu e sa jade ko lu wala yin te bi ti mi gun adun wa mi lu wa yin tu maruna ma ko do ina ile da ni kala amra inna ya bi ra wala yin ma tu musbihi o ti eyin atawo yin eyin sa jade lo lu se ri gugu awon yoku ti o gba olorun idaji apari won wa ja alu madina ni yasabshuru se wa awon angeli me a bit well, Lord, he got win 20 days. Say, I won't call you, I won't call you, I'm getting easy to find. I want to go out and let you go to the other, say, I want to go out of our money. Again, now, I'm going to say, you go out and I won't get it to what I think of my and let me do to my bank in one thing about us all. Yes, sir. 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 Yes, ilé ọmọ sùn táyà èéfín lọ́mọ jáde tí èéfín bá ti lè rú nínú ilé ìtumọ̀ ni wípé mo ti sí náà yín láwọn àlejò ti dé ẹ láyé bá rú wọn láwọn tó tójú tuntun tẹ́ ẹ fi bá nù o báwọn ń gbèsè wọlé báwọn dẹ́gbẹ́ ìyàwó ní dúdú kan kọ́dọ̀ ìwé ni ọba kọ́kọ́ sí kí wọ́n èéfín sùn yà gbogbo àwọn ọkùnrin tó bí yẹ àrègbò àwọn àlejò tí pín sóbìnrin bá ọkùnrin gbogbo àwọn ọkùnrin ìlú táwọn ti ṣe làwọn lọ́sẹ̀ wọ́n ti ń ya lọlé àdéhùn yòókù àlè ẹgbẹ́ àlè ṣẹlá tó ṣe àlè ẹgbẹ́ àlè ṣẹlá tó ṣe àlè bí wọ́n ṣe wá débẹ̀ wàjá àlù ìmọ̀dí láti yẹ ṣe mú ṣùrù gbogbo àwọn ará àdúgbò àdéhùn yòókù àwọn ọkùnrin wọn wọ́n bá yà dé yes step children let it win you ṣe mo bí kí obìnrin ọ̀sẹ̀ wà lọ wá tí ẹ̀ma lálẹ́ tẹyẹ fẹ́ tàbí lé máa kú bẹ́ẹ̀ tẹyẹ ó ti yí ẹ̀yọ ọkùnrin ẹ̀rọ ní wọn tó máa kú gbogbo lẹ́lẹ́ gbà tó ọ̀pọ̀ tó yẹ kú ọ̀pọ̀ lẹ́lẹ́ tó máa mọ́ kù yóò sáré lọ ra toothpaste àti toothpaste tó fún yóò fi lórí ilé ìfọwọ́ yóò máa gbé ọjọ́ máa máa lè mọ nípa àwọn tóbi ẹ̀rọ ìwọ tí ó fẹ́ ti àlẹ́ ọjọ́ máa máa lè mọ nípa àwọn brọ́ọ̀ṣì àti ní pèsè àpẹẹrẹ tí o kì í lò ara tẹ́lẹ̀ èyí tí o lò ara ló ra pọ̀ yìí o lè ṣe èèyàn bẹ́ẹ̀ àlejò ìbí tó bẹ́ẹ̀ gbà ní àwámọ̀ ọ̀rọ̀ yá wa jáde. ọ̀dà àlù ìmọ̀dí láti yẹ ẹsẹ̀ mo ṣùrù. wọ́n ní báwọn ìlú àdébìlú ti ṣe pé èmi ọba ìwọ́n kan gbéra wọn pé àwọn tá a kì í àtọ́ wọn láti kì í lọ́wọ́ la wọ́n ti ṣe o yẹsẹ̀ ṣírù ni wọ́n wá ń dùn pé fresh one fresh mint. bọ́lá yìí ń na àwòlá ìlò ìfì ìbàdà àtẹkùnà wọ́ọ̀nì. àdébì ìwà lùtù nígbà bẹ̀ wọ́n. nínú àwòlá ìlò ìfì ìbàdà àtẹkùnà wọ́ọ̀nì. Ọlá dọ̀kítọ̀rù ẹ̀dá kọ́mọ ìlú ti ní. Ọ̀dọ̀kún wàrà. Ẹ̀dá bẹ̀rẹ̀ pàdé ọlọ́run. Wọ́n yà tó kù sùn ní. Ẹ má sọ mi ló yẹ yẹ. Ẹ má kì í má yà àwọn ẹni kò lè sọ́kọ́ bá wọn gẹ́lì ẹ má yà gẹ́lì ń di. Sọ́yún àwọn yẹ̀lẹ̀ akádìlẹ̀ àlàbí. Wọ́n ní ìṣe bá a sọ fún ọ pé ẹni àlẹ́ ìlú bá wọn lọ́dọ̀ ẹjọ́ kùnrin á fi a ti mọ àgbà wa yára a ní ìdí èèyàn ní ìkọ̀ọ̀kan a lè lọ bẹ́ẹ̀ ní bọ́ọ̀dù kọ́ bẹ́ẹ̀ ṣe má lè lọ ọkùnrin wọn lẹ́yìn o dídó ni o so oṣooṣùpọ̀ wa pẹ̀lú ìlú omi ìrùnà. ọ̀la ń yé ní ẹ̀ka ìdílé alàmì ìrìnà bọ́lá ọ̀la ìbàdàn tí. abẹ́bí ló tún sí bí ọmọ obìnrin. wọ́n bá kó àwọn ọmọ obìnrin rẹ̀ ó ní àwùlá ìbàdàn ìwọ́n ló ń fa ìyí náà bọ́bá jẹ́ pé ara yín tó.
ojú ọ̀kan. Àwùlá ìbàdàtì, àwọn àmì obìnrin ni ẹ máa rẹ́ẹ̀kù, ẹ máa bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọ̀nyí. Ọ tẹ òwúrọ̀ ju tẹkùn ìjọba rà. Wàhálà lè mẹ́rẹ̀ yìí. Àwùlá ìbàdàtì kò tó fàlẹ́. Àwọn ọmọ àwọn obìnrin ni ẹsẹ̀ wọn bó ti bèrè. Àmúka iná ńlá bí sàkíra ti ń yá àmọ́. Àwọn ọ̀dẹ́gbọ́n ti mú bọ̀ náà gàrọ̀. Àti ìkàwé ti wà ó pé. Kí lóò ṣe ń tá ìlú wá dé àbí tó wá pàdé ìyàtọ̀ tó fẹ́ sórí fún tó wà lágbára àbí tó lágbára náà kí lóò kọ̀ọ̀kan ṣe.
Tori kari ni, tori abusi, tori emi moto be, to kon ka
àwọn ẹ̀dá kúkú pé tí o bá tọ́jú ẹ̀dá ló bẹ́ tọ́jú ẹ̀ tí o bá hẹ́pù ẹ̀dá ló lè hẹ́pù ẹ̀ ládá ti àdéhùn gbígbà kò sí nǹkan dà o ṣùgbọ́n nǹkan dà nínú gbígbà jù kákó gbà lè bọ̀ ọ̀kan èèyàn tó wá iwá yìí sínú rẹ̀ ti ẹ̀kọ́ yọ sí inú rẹ̀ ọ̀yọ́ sí ìyàwó ṣe pẹ́pẹ́ ó ní gbáládá pé ó gbà á lè wo bá lè tó gbogbo ṣe bẹ̀rẹ̀ àti ìgbà tó jẹ́ bẹ̀rẹ̀ ẹni ó lè kámọ́lé náà gbà lè lo ọmọdé àti ìgbà ọ̀rọ̀ kódà bí wọn bá ti gbà lè tọ́jú ẹ̀rọ wa wá kódà bí wọn wá wá ta pàdé ní títí kákan ṣó àwọn frustration wà láwọn everybody o everybody ló ti wà depressed lónìí yọ everybody ló ti wà depressed o tẹ́sán everybody àìga mẹ́tò sọ̀rọ̀ burúkú tí ó ere ló bí báyìí yọ ọmọ ọ̀kadà ọ̀dọ́dọ̀ rẹ̀ mọ́ ọ̀dọ́dọ̀ rẹ̀ yóò sì mọ sépè ránṣẹ́ ewúrẹ́dù pẹ̀lẹ́ pa ẹ̀ka tá a wà yí kí n sì ti pẹ̀lú frustration wà lára everybody ìkanra iphone ní kanra tó tọ́lọ́ bá wọ́n ní ẹ̀bùn kó lè kọ̀tún tó bá láwọn èèyàn gbọ́sẹ̀ ìgbẹ́ títì náà ọ̀sánì tí ń bá yá ẹ̀sẹ̀ sùn láńdà adájú ti ní ìfọwọ́ ara lánàá ẹ̀ torí gbogbo yẹn náà tọ́ bá báwo yẹn sọ̀rọ̀ tó kàn wọ́n tutù ìwọ náà ti gbà lẹ́kọ̀ọ́ nìyẹn kò ní gbà kó bá mú wọn lọ lé lọ sùn oore ló fẹ́ wọ́tọ̀ oore kìí gbé ìkàyéjì gbogbo tẹ́lẹ̀ bá sì ní ọgbẹ́ sùn àtẹ̀lé àti àtúwé ìka kìí gbé wò ọlọ́pàá yẹn sọ àmì ẹ̀yà sàgbà á mú àwọn ọ̀làyìn lọ sí òkè ìlú àbáwọ́lá sí irin ẹlẹ́kẹta irin dẹ́rù méjì wọ́n ti ká sí yẹn wọn ò wá ní sẹ́lẹ̀ pẹ̀lú wọn pàdé títí túnṣe àwọn dandalẹ̀ ní prayer group monday láyé under the leadership of our amiru mistura miss mormoni in australia àdúgbẹ́pọ̀ lọ́sẹ̀lẹ́sẹ̀ á ti sẹ́yìn gbogbo ní àjẹlẹ́ mo bá wọ́n ṣe àdúrà lánàá torí mo jàlẹ́ kí wọ́n wà sí ọtọ́ sí pé kí gbogbo dandan rẹ̀ ní prayer mountain kan lọ dá owó àti pé abẹ́rẹ́ sẹ́ńtì o abẹ́rẹ́ ayébi abẹ́rẹ́ kankan abẹ́rẹ́ adánẹ́tì òfin dẹ́kìn mo jàlẹ́ kí wọ́n bẹ́ẹ̀ lórí online lecture ní ọtọ́ sí and under 24 hours wọ́n dẹ̀ dá 1.2 million. kódà pọ́sibí ló lè ti kó lé lẹ́nu àná sí òní nìyí. so pọ́sibí wọn kírẹ́dìtì ló ní. so dandan ẹ̀ yíjú wọ pọ́sibí wọn kírẹ́dìtì ló lọ́wọ́ kírẹ́dìtì ló nǹkan fẹ́ ṣe àṣì. under 21 ẹ̀ wọ́n dá dáadé fanimọ́ ẹ̀ lẹ́yìn lóko ilé ẹ̀dá òkè ni. yóò bá ẹ lóyún. Gbogbo wa ni àwọn ẹ̀dá wọ̀ ẹ̀dá dá wọ̀ ẹ̀dá dá wọ̀ because plan ìwádìí padà raise from 5 million to raise from 6.7 million orí àwọn ọmọ òjì ló wọ́n but ọlọ́run náà lo àwọn yìí náà ni bí àwọn àdá ló sọ wọ́n dẹ̀ pè ní online program ó ṣàbí àwọn ní ìdájí àná ní 24 hours raise owó yẹn ti àkókò 1.2 billion ìgbọràn yẹn tó dáadáa so ẹ̀yin ni ọlọ́run yẹn so. Wọ́n tó lọ́wọ́ bá dá sí ohun ọlá sí àpòtẹ́ àkáǹtì ẹ̀sìn. Á dẹ̀ gbé kámẹ́rà lo òkè dẹ́kìn bá ṣe lọ́wọ́ ní sùn. Kò ní dẹ́kìn ẹlẹ́gbẹ̀jà tó sì làwọn abẹ́ rí àkọ́dá dẹ́kìn. Tá a fẹ́ fi ṣe ilé kéwú pé káwọn ọmọ kéwú lé kéwú àmì ọlọ́run káwọn ọmọ di àmì ọlọ́run. Èròǹgbà wọn náà nìyẹn. Kò sí plan ilé kéwú ní mọ́ àtúndì ìdìbò kọrin ìgbà tó yẹ gbogbo àwọn kí àwa kó lè fi hàn àdètò báyọ̀ ní yá sọ̀rọ̀ wọ́n ti rìnsọ àtẹ̀já ìsọ ló jẹ́ pa sí dẹ́kìn ẹ̀ lọ́wọ́ láti kọ́ ilé tó sí òkè ẹ̀ tí wọ́n náà bá fún wọn náà ẹ̀dá sí mọ́sálásí. gbogbo ẹ̀yin dandanlẹ̀ ní prayer group mountain lábẹ́ òní jí máa ń ṣàdúrà fún wa mẹ̀sùrà hùsẹ́ẹ̀nì mẹ̀sìmọ́mọ́nì wọn kì í